Baba Ola kunle lowo koda tagba na ba wonu owo re yo je yo tun ku sibe ni owo iko ah owo nbe o to ni ore mi ah se ti oko koko to gbo dantirere la fe so ni abi ti oko obi ti o lonka ah se ti awon osise ti o lonka la fe so ni wa gbo se ti awon oyinbo potogi to se ewo luwa ti won ba raja to wu e fin po si wa gbo bi owo e se po to logun si po to ah mo dari kan oga o to lo so ore mi o paro owo inbe tori baba lakunle awon omo re o le to si mo ah owo ipo jaburata owo inbe e nji odoko baba elomi ni so popo baba nlo tobi ju iru olorun ni o si iru eyan nbe o gba o gba o ohun temi mo ni pe baba alakunle lowo lowo o ni mo ri o ni mo mo o ni mo si ngbo wo mejeji la ni mejeji la ni owo nbe ogun nbe le wa mejeji la ni baba e do ni bi te jojo abi lenu re ori orin wo lenu pe te ko lenu ara o awa kan so ro ti wa ni ah bo ni kan awa kan ko rin ti wa ni o e ko rin ni le pe la baba la kule lorun ka ah alabi alabi le pe la pa iyan jaye alabi ah adigu o tu so alabi o tu so alabi awa mo ko rin ti wa mo ni awa ko rin ti wa awa ko rin ti wa ni o awa ko rin ti wa ni o La coule, la coule, la coule. Alabi, oh. Hey, me lost your one party. What you call me, bang? Ah, Tilda. What do you mean, Kolokoloni? No party, Adigun. Ati Alade. Me bitter to you, do what my brother like da. Can I last you? Ben, don't be me. Won ni ologun ka ni baba re apani jaye ti ni pelu eh ngba to wa gboro yi ki lo se fun won ah mo ni bo ogbo ni ko bu mi gba abi kin la abe ma gboro burukun gboro enu ko wa so fun mi awon to ye ko ti na bi eni nu sofi o wa ni ko se wa so fun mi nle o da ba hun nigba to ti fun mi ni ase lati dojuja kan won ah on dit c'est un coup d'abord, c'est l'homme. On peut le voir. Ah, fini d'avoir. Koburu. Yo, ya. Ajani. Baba. Lori, oroti, owan leyi. Ko se se o igba ti mo bi falere won je ko di mimo fun mi wi pe o gbo eni dan soro yi o ku pa ni ko si bi ta le se si ti o ran akanda eda ni bo lo nse danu o ku pa ni ko se se ni bi omo ara iba ti mo soro odi si baba bo ni o se ni soro odi mo gboko oko re oko ti ku ki wa lo tun ku e sa gba mi baba odun ke pa oju ke re iwo lo n soro bayi e n ba se bi si eni an soro e olapo si o n to ibi o pada lo ba ni oku ta ni koda idinu ti gbogbo eyan se mo ro bi ologun ni o wa gbo
Ah, mon, on ne peut pas le faire. Dakun abro Wambi Baoni Dada mi Jo ile awon ade oni mo bere Ah but dadi o ma ya ile we to si na ni ile won be Okay e den si amuyin de be egbe mi o Adio, Bolo, Abosibai. Oro re wipe o wa be nwo nigba isimi mo se ba wa da lo fi nse awa da ke bo se royin igbe aye oko ati gbadun lorisirisi lo je ki nso wipe asiko isimi ti won fun wa yi abule yin ni ni ma ti wa lo ati wipe iroyin o ta foju ba mo fe wa ri gbogbo n to ma nso kemi nu o si je gbadun oko kara mi o de yato nigba ti ma ba fi lo so wari nipo to son eh ku to ku ara ri o dan yato bo ba si onje ojo ojo ni mu o ni fi kankan je on ya to ba je to nje ni mu ogun yan fun ofo fo je bo ja mala ewe dule elo nke eso ni akoko ti e lo mo je ku to ku mi a o sanra eh mo je ri e ah eh Oh, ore mi. Jasun to ba do la ka mo so logun. Je ka gbadura. Eh to la ni. O tun bere wahala re bi ti lewe. Eh bi bo se ma nwi ni lewe na nu. Bi o ja gbadura ja. Eh bi oro ma ba ngba tele. Dakun. O ba ngba, o ba do la. Daju daju. Ogun to nja ade o koja agbara re. Iye re ko si si o ma ga o baba mi ati olorun mi mo dupe fun aye mi ati ade ore mi mo
dupe nitori pe e je ki a pade ni ayo ati alaafia. Mamo pari re tan ba ti se ngbo ke mura si ka le tete pa kori sibe won ma wa gbagbe lati dodo awon tin fi katakata sise lori ile ti a sese ra hun mo ti le ti yoju si won na tele ugbon ohun tun pada lo be tun se tun yoju si won tun yoju si won aku se hello emura ti se hello ejo le wa te e be te o gbin kan mo le be hun. Oda, aku se o. E sise mura sise o. Njo le wa kore awon atarodo won. A fe je ki won pon die si na ni ka to wa kore gogo won. E da ni se kore re tori awon eye o. E mura sise. E tola ni. Ebi o lo pada laife yin. Mi o le pada bayi o. A jo lo gogo olude itan ni. Adio. Adio wa. La manji. Moni. Ah, onle. Bele. Si o. Komo ba sin. Oro kan ni gbe mi lokan ti mo fe bere lowo re. Tani o arakunrin tejo lo. Ati pe mo se akisi sile njo meta yi. Pe gbogbo kan ti e lo mo yato. Baye ba kori sin. O wa si koson. Ore mi ni Tola ni gan loruko re ṣugbọn kan wa lo isimi ranpe pelu mi ni abule ni sori wo bo se wi gan lori oru e ma nye mi na lenu oru e gan ti su mi wo nkan kan ti mo kan mo ni pe ki fi Jesu e ba yan sere boye to ba raye ko ti wa so die nipa Jesu re fun mi oda mo ti gbo wọ́n bọ̀ wí fún lórí ọ̀nà ẹ báńkì bàbá o. Ó dáa. Ase baba wo won lo bi lapo tun fun oje yo da fo ase o ni sise ase o ni de ni ibaje ase omo ni yi ase o seun wo won lo ba fun laso ofin meta olapo si o on ti mo so fun yin ni wipe ki se agbara yin le fi wa laye
Oun lo ni gbogbo agbara l'orun ati laye. O si ye ka mo riri re. Tori ona kan soso ti a le gba ba soro na ni wipe ka gbadura si. Oro re wipe e ma gbadura ki e ma ba bo sinu ile wo. Wo. Oro ri o fi gba bi kankan ye mi o. To ba je nti adua. Iya mi n gbadura fun mi. So si ari. To ba di owuro. Iya mi o ri pe adio yo da fun oriri o ni buru oriri okanke be si ni won a tun mo wi pe o ni subu danu be ni gbugbu awon adura yi ni nse mo nla o lo si so di ti mo da leni oje je wa nkan mi so adio mo da ro mo won lenu oje e mo boro yin lo e se adio ai mi jesu lo fi ya je o ta lo le mo pe wo iwa nile iwe duro se jesu re yi so fe jo mi so oni so ara re o jesu ta ni jesu oje nitori mo woye na emi gan ti lo le iwe mo dajo adio lo yin ba sa awon ebo tatantan to mo so lo je ki mo bo so re gan imi adio se won na raye re lode so raye re lode so raye re lode adio ha oda oda be ni pe ore wa tin jinu sugbon oje injo lo raye ki ko mo die nipa jesus to nso ni ko si gba temi raye te ba ti so po ya mo ti se tan ko buru a tun mo pada rira lo ra na mo gba ri o bi ba o iwo na o pelu obo re je ko abi ki lo nsi ogan bayi o ye ko ti gbo eyin emi mo pe yin o si fe ba yin soro o ri pe e ti toju bo e si ti mo wo tun yato si tosi yo ba bo won ni bo mode ba to loko afun loko ni beni ma bo ba si to lada ba kan na afun lada ni beni mo fe ke mo pe omo ola ni yin o ile ola le si ti jade wa e gbodo gbe ni keni laye lati foju ola yin gbole nitori bo ni gba ba se pe gba re la se ba pe bi emi baba yin njo na lohun amo omo re ya ma sun ngba seun baba baba omo re ya mama sun titi mo ipari gbogbo etutu nu ile ko wu ko ko mi pere tata lojo leyin mejeji e ja fiyan le eyin awon iya mi o ba nsa awon opolopo oro lori omo owo yin o amo kin to soju abenko egbon mi won ni bi ni awon beere kankan iya re nigba ta n be na oyun omo yi atigba ta bi emi gan la awon ami to so baba asiko ti mo wa nu oyun omo yi o dara fun mi pupo o rorun fun mi nigba ti mo tun wa bimo tan ise lara tun mi pese igba ti mo wa bi tan ewe ìṣẹ̀lẹ̀ ẹ̀bùn wọlé fún mi lọ́tún àtòsí bàbá ọmọ yìí dáa pọ̀. ẹ ṣeun ẹ̀yin ìyá mi ẹ̀yìn àfọlábí bàbá ọ̀rọ̀ náà kàn ọ́ èmi làwọn àmì tí ń sọ gan-an nígbà tí ìyá rẹ̀ ń bẹ́nu oyún rẹ̀ àtìgbà tí ìyá rẹ̀ wí. bàbá
mo ri awon owo to jato ni akoko ti aya mi wa nu oyun omo yi papa awon onibara mi gbugbu awon to je mi lowo patapata won san ogbowo won wole lai seku kan papa nba ri re ni pe gbugbu awon eso ti mo ko lo soja lo ta witi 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 mo wa ri pe omo to yato lomo yi idi ni yi ti mo wa fi pinu pe omo yi o ola po si ni omo je eyi ya mi e mo se un ifa o ni paro orun mi lo mo ni seke eyin e wo ifa ni omo ti n be lowo yin e gbe mi dada ore wo lo gbe waye o beni ori ola ni o si yato si awon omo lasan eyin omo lasan oju ko ni so fun yin pe e toju re dada eyin e toju re lo ba tan baba se ko wa si ebo tabi etutu kankan ta gbe tori ti e pinrin o bi n ba na mewure titi ba yin je kani e gbe ba hun eyin yi so mo be lowo mi e so mo be e wa gbo omo yi n ba ni kukun so pe okuta kobita en lo mo se moro eyin atapata be ba leyin mo apata ko sa emi nese lo foka bo se ri gan nu eledua lo didi tari omo nsin e wa gba yi dada o be yin obi re gan ba fe ta se agere abi te ba ta se agere mu buru kai te na bo re bo de bo se ri nu Baba, e se o. E fun awo ifa gbe yin. Ifa gbe mo ri na. E fun awo. Ifa gbe yin. A ma ri ba o. Ase. Olorun o mo se o. Idi nu ton fin pe mi lola po si o. Labanji. Bangu. Lakunle. Baba mi. Ibi kibi ti e ba ti bara yin e je ki won ma mo wipe omo ola ni yin o e si gbodo gba keni keni o foju ola yin gbole lakoto omo ola ni yin o e gbodo wuwa olosi omo akini yin e si gbodo sojo e wo inu mi dun gba te pe lo lewe mo bi awon to kawe ohun inu oko mi na tin sise aboro la so fomo lo abi o ba de nu re yo se kini o n do de ni ba kare e se ba mi e se o ba o da fun wa o ori yin o kan ki a ma ri ba ba la ba ji ba mu orogbo mi bo mo gbo ba mi Lakunle iya mi se o si da o loju pe baba re se soro fun olo isagbe kala re fun mi se won ma pa won ba mi ni bi e wo bi won se sagbe kala gan na ni mo se so fun yin koda won tun fekun wi pe omo ola ni wa o a si gbudo fe ni ke ni laye lati foju ola wa gbole tabi lati fo bo lo wa baba yin feran yin o feran yin gidi gan ni tori pe kini ba se la ta lu to lu yi o ye ki won le mo tin yato yato faarin awon omo olosi awon ti won fowo to ni ola bayi la bi o si o ye ko mo ririn ola ko mo se si ola ko si mo wo baba yin tori un okuta ni o wo baba yin la fe yin tin o won gba tin baba yin ba tin be laye bi o ti e si mo ko si egbe kan to le ta le yin bo ti wu ko kere mo baba yin bayi okuta ni tori abo gan ni mo se fe wa bayin so ti gbo lakunle omo ola ni o je kan mo ri ami o labai lara re o wa ye mi bayi a se gbe ti wa fun mi a je pe baba yin o feran yin lona wo iya mi bi baba yin ba wa feran yin yo wa ni e mo tele basu basu
alagẹmọ tin yọ lẹtẹ gan iku npa an bele ta si opolo ti wa jan re mole popopo o to loro yin iya mi koda tola ni ore adu ti le so fun mi pe pele pele le yen fin lo le aye pelu iran lowo olorun ohun lo le ran ni lowo lati de igbe aye to rorun bi eniyan ba le simi le omo olorun o ni alafeyin ti to gaju kin la wi kin lo so an wiru on wiru an soro pataki on soro patako ani ese pele ko tele jeje o wa soro alafeyin ti alafeyin ti ko alati leyin ni omo je ba be ogbon to hun o da ti ya ki wa ti wa si da olorun je alagbara gbogbo agbara olorun ati laye lo si wa ni igbawo re ba ba n bari re wa ni ti omo re kan soso eyi to fi sile to ku lori bi agbelebo se looto bene alaanu mo le n to nroyin nipa re yi to fi le fi omo bibi re kan soso ti o si bi meji fun awe eniyan lasan lasan tola ni duro na se irufe eyan be ti a wa ni ati pe bi eyan be ba ti wa mo di re n to se ru e ri nitoto ife re sohun nitori wipe eje to ta sile lori igi agbelebu yi on la fi se tutu fun iran eniyan on lo mu igbala wa fun wa eleyi lo je kemi na o ma so fun yin pe ke faye yin fun Jesu ko tan bi mo ti mo bi oboro re ja ka faye wa fun Jesu eyi ti ati gba ta ti wa nle ewe lo ti ma nso ru e wo lori ole iya mi emi na ka so di o oro ma nbe nbi oro re yi o mo de yi mo ran boro re lo ngbadun re iya wa nje e mo wi pe e o dagba ju lati fi aye yin fun Jesu imi mo pe ife ti mo ni si o po ju ti iyawo re lo mi na ri be mo fe ko wo tori igba ti mo lo ko lana mo pa okeje kan bo igbo ni mo fe ko je ori okeje o elele o elele o ah o ka bo so po omo mi ni oda boba mami emi ni lakunle omo lapo si ba mi ni ngba ti bi wa o kare ba nji se fun ba re ki mo ni koda kun ko jebu re owo re yo to bi jomi lo kan n ba ti de owo funra mi bayi mi ko won wa o kare aje igbe abi kini won tin pe o so fe ka je ba mi gbe sodo re ni abi kini ko ri baun ko ri baun e bo lori wo ewo sa kan ba so fun ba re pe titi otun la won kan la won kan la o kare o ko buru amo wo fi o apere on ti o sele bi ojo meta ba pe bo ba ko lati sanwo ba mi won fi ran o alabi oluwa mi akamu oluwa mi ada ku ba bo ko mi do ni bi je wa ba bo ko je da ku ah ye e mo pa si mi lore da ku arábìnrin bóun ti ẹ ṣe jẹ emi laya rẹ ẹdọkun ojú òní tì yín aya rẹ bẹẹni ojú òní tì yín ẹ bá ń sọ fún un kán ajé ìgbé bó o lárábìnrin ṣe jẹ sí o ìyàwó mi gégéré ni ìyàwó rẹ ni ìyàwó mi ni ajé ìgbé ká ni o ìyàwó mi gégéré ni ìwọ ni obìnrin tó da báyìí nílé ló wá jẹba bá mi lówó aláìdá ni ó kò burú ohun tí ó ṣẹlẹ̀ ni wípé
ìyàwó mi ni. Wọ́n gbé lọ lé. Wọ́n lọ bàbá ẹ tọ́jú rẹ̀. Ìgbà tó fi wọ bàá mi sàn. Ẹ dákun ẹ dákun ẹ dákun ń wọ̀ sàn títí ọ̀tún lá. Àlàbí. Ẹ dákun. O si jajọ to bọwo. O seun yo gba bire. Inu mi o dun si o mo baba mi jan. Abun ba mi jan. Mi o ba eja. Mo kan ni kin wa wa lafia ni. Kin si tun wa ki e. O seun. Inu mi mo dun. Gugu gba. To ba wa pelu mi. Atemi na. Tin ba ti ri oba e. Ayo mi mo kun ni. E ka oba mi. Hello. Hello, sir. Ah, ogbo re wa jeun ni. Olorun o je ni ba mi. Eh. O ka re be ti e na ri. O wa ragabu aduro njeun. Ba mi o. Ti fun loran. Baba si ran se nisin a wa oti ni. Oda. Omo lebo lo re re. Ore adi oni. Tala ni loruko re. Ilu lan lo ti wa. Ile won jijo wa ni ilewe giga ni. O ka re le o. Ilewe giga be ni sir omo kawe nu le o e seun sir inu mi ba si dun baba le ba nsise leyin ile eko giga re wo ilopo meta nti joba nfun ile mi omo san fun e se baba ma ma ronu si e o ka o ma ronu si o da ba o ronu si dada je o jina o e se sir e se be sir Wale re nko. Wale mi be. Wale o pe bale re fun mi. Ani mo. Anu. Dafun. Iwo ni. Baba ko lorun sin ba hun. O ti e da. Ngba to ti mo nta wa se ni ayin. E ko buru, e wale o gbowo jade. O mo ti se. Se ri awon ni bara ni. Awon ni won fi ni dollar fun mi. Igbọn mo ti gba ọjà. Oni ni ojo ọjà je tun bo yi. Won gbọdọ sanwo mi fun mi. To ba ti wa fun mi. To ba di ojo isegun. Ohun wa ko fun baba. Abẹ mo gboro lenu kini buku apoda yi. E ota je ni o, ota je ni o. Ah. Wo, bo ba ko lati gbo ba mi jade nsin. Gbadọ gbadọ gbo agba lọwọ mi. Ah ah, Lakunle. Emi ati baba re ori tete ma sowo papọ. Do ba je awon onibara mi tin ja mi ni tomo iyawo mi je bi o eh ye be itan omo buku yo han ale mo dakun iye kiye ti ma le ri lowo e ba n salejo ka so wo re fun ba le mi owo si nbe lowo mi nu ni owo eso awon eni eleni ni o in si le ko le a je pe a jo fun mi don ran lapo si mi won na se agbu o o to se fun aje igbe ati yawo re eh amo emi o wa le foju mi re ki ko fi yawo mi di owo rara o bo n temi se je olohun mo ni je aresu o sugbon se da pada da pada se mi won no Dakunle oju re ma le po oju re ma le po o sa mo pe emi na I se be ni suru mo ba wo re jade o re ba le mi so pe o pe e se o ri baba re yo e se Ah, tu peux dire.
wo oro ba mi ti su mi si su bi ti bo kilode se wo wa ton ko ton tori ni wo o ni je ko su oni o a to bo tera ma adu agbigba ni tori wi pe oro olorun so pe ohun lohun ni okan oba ati ti ijoye lowo o si n dari re gege bi san omi wo ko se nkan ta fe se ju pe ka tun bo ma gbadura lo a tera mo ni o ko se nkan ta fe se ju pe ka ma gbadura lo afi ki olorun ki o ran mi lowo ki oro yi ko lo wo ba mi leti olorun a je ko wo won leti amen je ka gbadura ni oruko jesu amen ni agbara je jesu amen a fi okan baba olaposi le mu olorun Labanji ogbo ni. Ete wa di ni. Ah, abi awo mo. Abi ogbo to mo re nso ni. Ki ani so mo. Ebi o ti gbo oro ikeji bi nba mi so oro ile omo ye mi. Mo so na kankan ile re itandi ka to se dupe o ti lo. Wo. Ba mo re soro. Ba mo re soro bi titi nbo. Ah! E wo ba mi. Odo adi ore won ni won lo. Nibe na ti pade Tola ni. Oda Tola ni o gan ni nko won ni gbogbo ikokuko yi Bale mi e mo mo da lo e daku e fi yede nu ki so na eh akuku ri ni 30 si eh awon lale le oni jari bi e daku e foriji e daku a o ba teyan je o be la oni ki teni keni o mo da eni ba di rubi ni ile yo fori ara e gbe ni o ibi omo re n boro lo ri Boya ni o se feyin le fun o. Eh? Loju emi mi tin ba loju je ki. Wa o, gbon ti wo so bayi. Lato ni yi ro won o gbodo rese re le ade omo, tebi ko mo wiwe pe kiri. So bo, ijo ti n ba ri ese re ni le ade o. Yo feru fera bi abebe ni. E wo ba mi, e wo mo fi n da yin loju. Koda, gbogbo ijo ki je ti ma fi le ko fi ri egbon mi leyin ade o. O wa bu igbo. Mhm. A ku se. Mhm. Okay. Ah! Oh my God! Olo luwa yo bo fi bi ko fi gba kan ye mi mo. Ni ani tun sele. Bale o teru tin pase fun laposi atomo rin la kunle ijo wa mo wi pe inu koko dudu le kon fun ti jade laba mi ji yato si gbugbu won gede ngbe o tutu po be ba bomi si lenu ibe na le ba ada na ara mi da na le wa gali awa ti tori ede bejeje bi a ti tori ola bojo ola je se iwo mo fun nkan to wo ba se ti le ni gbe ko se ni ta gbogori esin ti oni ti pako firi kuda to ba se mi ni baba mi lo wo baba lakule se lowo oni jayo olaba oh he ko kare mo fe ka mo pe owo nbe ma ga o be ni eyan si wa da saki mo fe kan mo pe okunrin nla o ti wonule bomo la sese nu alabi oluwa mi abo re pe awon omo geyi re wa o po agaga eyun eyun oluwa mi oyi se mi o sai se wa bi ti e se mi iwo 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 wa
arabirin o rewa po lomo bin wo bi se ri olokan lokan mi ti so fun mi pe omo dada ni o wo mo fe fe o sile ni mo ni ife re po won o fi sere o mo fe fi o saya lakunle abikina ti poko re so fe fi ni iwe awon omo ranran to le kiri ni won po ba dodo mi won gbo o yo fe yawo drumbe tani n ba o soro to n pese da a ni o wa ka fowo tun o se o gori duro awa bola leni a kan mu oluwa ni e gbe akete ori e fomole akete mi akete mi agba mi o akete mi akete mi a akete a sese bere ni won ti san kankan mo labule omo la rora se o alagbara rora ipo to wa ji adanwo ni peku ola ni peku mo n bo ore mi mo gbagun mo n bo o bo sa te bode ile duwa mo je karakunrin o yonu si wa peku ola ni peku peku bode o ti mo mu abi obirin kilo de mo ni mu fila mi na ni o ya ja lo ja re do ore mi do ibo la fe la fe mo ta wo gbe ni sibai ni sibai si ti la banji eyun o le abegi tohun ati awon ore re ti mo tayo ibe won o wa wo mi so ba pe ni e o da jalo jalo mbo ti jori na pade la beje odun ota mo nbo se ti wa mowo mi wa abi o ni se te nwo bi apo elubo eh ba mi e wo yin nitori la se dijo wa gbona bo nti e se je se iwo lo ba won yawo ni rara ba mi mo ko ni ki wa ba won bebe ni wi pe ke jo ke dabo ke fi je denu ke fun won ni ojo die lati fi gba owo na iwo lo lugbu fo won oda se n te fe nu ben baba ben ara o ba mi ki se baun sugbon gege bi omo yin in sa le gba kankan ti lowo yin ta ba fi lete mi ni o emi o ba ni boya ke ku ya fi owo na fun won omo na lo mo si pe ra re nbi ti lakunle wa eduna se mo le feyin le fun won isa iro o ba ni ko gbogbo dukiya mi ki ko le fun won abo aba loro ti e ayin ti ni bi kuguru oba gbon ewo ti dagin doro dangisola keji te wa kose lese te nbo wa ba mi ewo e ti mo mi ko to do ni o e si mo wi pe gbogbo oro ta papa ba so atojo orun lo ti wa mo fun yi di ale oni to ba le di afẹ mojumo be ba kowo mi le lo wo gbogbo gbogbo leyin ni won so da iwo fa patapata eyin kan ran ran o lo se asan eyin kan ran gugu o ri won bo se yi lo bi agba sori wo sori wo ko to ti kini se mo ti jabi ni ki ko wa ba won bebe lasan won
ni orúkọ Jésù Kristi. Yo ku bi ko se ye ki mi ke le ma royin se iyanu olorun ya o emi omo yin ni o emi fadeke ejo aburo mi ni mo wa fi sun ni o ati oko re olapo si o fowo olagba mi loju o se nteni kan o se ri mo si fe ki o duri ori nteni kan o riri mo wa fe ke lo ba mi si oko re olapo si ni si ba si bo looto ako okuta ni o sugbon mo fe ke ba mi gu leu leu ke fe danu ko mo se sajo mo ke wa ba fi da la Baba lamu ni ola lamu tori enu lese fi pepo oju ona igbirara lara kewole igbirara eni ba peri mi nibi igbirara lara kewole igbirara ko se eforiso beni ko se binu si o ifa iparo orun mi le seke oko yin ti se kan teni ko se ri o ti di dada ko juro ri nkan teni ko riri baba edakun edakun tori olohun e gba wa era kale tori nta se ware edakun baba kila se si baba etutu le se e si gbe awon igbese kokan agbe baba egbe agbe baba agbe elegbe agbe elegbe agbe baba elle se a se baba elle se baba eni to ba fori so kuta idi ko awo bi kuta iba fori so ko leya hello se e dakun iya ajani ni mo bere si o e ku ma ba si nkan ni bale mi bale mi Adike ese to wa npe mi pe jaya baun e la le jo ni a le jo abi kin la baba dide se to yo lori buruku lo fi pe mi wo won o fe ri o o ya tete dide ko ba ese re soro bi mo se wo ohun baba iya ajani ni mo bere iya ajani abi kin la be ni wo iya ajani ti ku oluluwa yi o ni kete ti aro omo re ti ya ni ohun ato omo re ti ku oluluwa yi ko ya tete ba ese re soro tori won o fe ri o e o si mo bi ti won lo a fe da gbe ile ta gba lowo won pada ni ati ohun ogbe ta gbe sori e gbogbo re ti je ti won kan sa ma ti binu si wa ni wo won binu si won o ni binu si ni kede da ti ku oluluwa ko si eni to mo bi ta le wa won si ko si eni to mo bi tan lo ko ya tete dide bayi ko ba ese re soro wo o pe mi si ru alejo radarada bayi mo elija won ni e mo lo
iwo mo pe gbogbo ori ko liyan ma yan je ni mo sese me ye bo la po ni o won bi mi lere pe se funfun ni abi dudu o man kankan baba e dakun o da ki le fe ka se nitori pe opo le wa o ma gbodo wo won so pe o fe ko opo le baba ti owo o mo npa na lo to be si se to o ri nkan kan ah wo ta ba si se tutu wo nti ona lo ti ona ko mo mo so gbo wo o egbegberun lona egberun pon lana ah o mo nkan kan awon ajanu ti mo ti be lowe o mo pa nilo lati sin olowo se ah baba ejo baba ejo ejo wo o ri nkan kan bi ba se be wo si mo ba kan O se mi o se mi o si dun mi gan ni e ba ma de yan ti mo je mi egbon mi ah o tun mi si owo ni gbangba o wa nda so bo mi ni yewu ah ibi na ti ba nkan je dina egbon mi o dakun e foriji mi e dakun me be mi mo se emi ti mo sele ba kuku gbesan lara re eh te fi gbesan lara oko mi egbon mi edokun ewo ta lajo bi mo lara e mo je foju sunkun oko edokun egbon mi ta lajo bi o da a wa nkan sisi egbon mi se e se mo dupe ti ma ti bo ni ele itun de san wa so be soro mo e mo bo ni bi orisa a pe wi be e seun egbon mi a pe wi be o o da ro egbon mi o da o ra yan lasun dada laji o gbogbo awon to se lati lo be baba sibe sibe na aisan nle si ni ko deku baba nle si ni kororun kororun fokan ta ti ta lati tete pada bo sipo kororun ni bayi a o fi okan baba re le oluwa lowo wi pe oluwa to ni okan ba ti okan ijoye to se dari re sibi to wu pe ko gba okan baba re ko si bere si gbebe o ya je ka kuruko jesu ka gbadura oluwa ko je so ko baba mi ni olowo oluwa ko baba mi oluwa ko baba mi oluwa ko baba mi jesu kristo ko baba mi wa na bo lo lo ibo da no la pa nji Adio. Gba. Emi ni nbise. Gba lowo mi mo bu won ni. Ben. Tola ni ogun laso. Ben. Ogun laso. Mo bu en ni. Mo dupe lowo re. Jesu lo seun. Aduro re wa. Mo ni mo dupe lowo re. Jesu re lobun laso ni. E
ewo lologun o Jesu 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 orin mi iwo lo tun ye ki kristeni ma ko bi ko so rin Jesu ah ta le nta won o emi ni o ara banji ah ma wole mo ma wole mo ta banji ti o si o te da ba o si se bi tan o wa fe mo sa lo o le sa lo iwo so fun mi pe o fe fi okan ba mi se tutu fun Jesu re emi na si fi amo kan mo kan bo si fi okan ba mi sile fun yun Jesu re wo bo se gba okan ba mi pada ko lowo Jesu re oni mo ba wa o etutu bi ti bo mi o fokan baba e se tutu fun Jesu to ba tu ba mi sile wo ikoko ni gbomi ko gbeyin ati pe ko ti bi to sa lo won ri pe mo pari we fun are aye gbo o la banji o ko si nkan kan ti o se baba ni so nbe ni so nbe ni so nbe ni so nbe jalo ni so mo pa o ta lo ran si ona fo fa di ogodi lese bayi ko gugu ti be mi laso yen wo aso na lo se regi eh eh na no wu a a eh mo fa o oda oda bo bale mi puti eti si bi meji e ba tu mo nu eko yi e tu mo die si bale mi ya le mi e soro ni bale wa eh la juke mu die mu die si nla te isomode eh eyin le je se yin bale mi da ku mu die si puti esi si bi meji o ya wole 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 o ya se ohun to lo fe se o ba mi o sai san ri ba mi le lori dubula isan yin ba mi o sai san ri ah ah e ti ri bale wa bale bi o le Bami, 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 oni lo raye mi ina mo loni iwo lo ndo mi alafia ilu wa iru eh tori re na mo lo gbe ba won baba mi o ya eni lo raye mo yeah yeah oku sai di golu Jesu Kristi o se e foriso si o ija kan ti a se lodi si mi ti yo se rere eni to ba kore so kuta idi ko awo bi okuta iba kore so baba eni kan soso ti o le gbe yin dide lori akete aisan ti e wa yi oun na ni eni ti mo tin soro re fun ye lati jo yi wa oun lo lagbara lori emi eniyan oun lo si le gba ni o le fi iye alafia ati emi gigo ta eniyan lore kikiki e kan faye yin fun ni bani Ekpele e mo mo ko ba mi o ni yo fun yin la lafia
Oluwa tun kuku. Abi. Mo fa yin na o so be. O tun ni yo fun wa lemi gugun. Be si ni. Emi gugun na la ntoro. Be yen ba ti e lowo to loro ti o ba lemi gugun. Asan ni ba le mi. Asan ni. Kaka ki n gbo n don mode yi n so. Ki n kuku ku ten lorun. Ba mi baba ba le mi e ni su. Ẹ mọ̀ sọ báyìí. Jésù yìí fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀. Kódà ó nífẹ̀ẹ́ yín ju bí èmi gan ṣe fẹ́ràn yín lọ. Kò fẹ́ kí ẹkú báyìí. Bí wọn ti ṣe tẹ̀mí mo wí. Ẹ fi ayé yín fún Jésù. Baálé mi, ẹ bá gba ọ̀rọ̀ ọmọkùnrin yìí yẹ̀wò. Ẹ gbà yẹ̀wò baálé mi. Dẹ́kun. Bàbá, orí ọ̀fẹ́ àti àánú rẹ̀ kò ní fi yín sílẹ̀. Ṣé ẹ gbọ́ wa? Mo dáa. Ẹ jẹ́ kí á gbàdúrà. Mo. Báàmí. A ní ẹrú ìpẹ̀lẹ́. Báàmí jẹjẹ ìpẹ̀lẹ́. Mi ìbájá gbàdúrà. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá mi sọ̀rọ̀ mọ́. Mo ní wọn ò fẹ́ orí ọ̀fẹ́ rẹ̀. Ẹ jẹ́ gbàdúrà. Mo gbàdúrà fún mi. Ẹ jẹ́ kí á gbàdúrà. Orí àti àánú rẹ̀ lè tó fún yín bàbá. Ẹ jẹ́ ká gbàdúrà. Sórí bára mi bá ilé balẹ̀. Ó rí pé Jésù rẹ̀ ò lágbára kankan lọ. Ó lágbára. Ó lágbára. Mo ní o jáde. Dídé. Báàmì ẹ̀pẹ̀lẹ̀. Báàmì ẹ̀nìṣù. Ó wá dá báhùn. Ìwọ. Àti ẹ̀yìn wa àti Báàmì ti fà nǹkan pọ̀. Ó wá lo èmi láti fi ọkàn bá mi ṣe tutù fún Jésù ẹ. Ó ti wá kú báyìí o. Ojú ẹ̀ ti wálẹ̀. Ó ti ẹ̀ dábà o. Àsìwò ló pa owó pọ̀ pẹ̀lú ọ̀tá Báàmí láti ṣe kú pa. Àsì tí kú lé ò bá pa ni. Odí ò lè pa ni. Báàmí sì sọ bẹ́ẹ̀ náà. Ẹyin ọmọdé. Báàmí. Àṣírí ńlá kan wà tí mo fẹ́ fi sí yín lọ. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé gbogbo èèyàn ní pè mí lókùúta? Bẹ́ẹ̀ ni. Elédùà ló sì dá mi bẹ́ẹ̀. Àmọ́ o. Ẹ̀jẹ̀ ara mi nìkan ló lè bá agbára òun jẹ́. Báàmí, ẹ̀jẹ̀ ara yín bíi ti bó o. Èyí tó mọ̀ sí wípé ẹ̀yin ọmọ mi nìkan ló lè bá agbára òun jẹ́. Ẹ̀yin ló lè gbà bọ̀dé fún mi. Mo sì fẹ́ kẹ́ gbà bọ̀dé. Ẹ lè sọ̀rọ̀ yín. Ṣé ẹ gbọ́? Kò burú bá mi. Ẹ ṣeun. Lọ́dà bá mi. Ẹ ṣeun bá mi. Ẹ ṣeun. Lákúnlé. Kò rí bẹ́ẹ̀. Báàmí finú hàn ká. Wọ́n finú hàn ọ̀tá láì mọ̀.
méjèèjì ẹ ti kìrì jẹgbọn nítorí wọn gbẹ̀sẹ̀ kó tó pa bá mi. Bá mi ti wá kú báyìí tá mo fẹ́ fojú jọ wọ́n sì ní bí a ọba rẹ̀ ní fẹ̀yìntì bí ọlẹ̀ là ń rí. Òye mi tẹ́lẹ̀ ni Jésù Olúwa mo káàánú àwọn àṣìṣe mi. Mo ń ṣeun, mo dé ìkárí. Dákun dáríjì mi gba èmi náà gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ rẹ tó fi ẹ̀jẹ̀ rẹ rà padà. Náà ń bọ́ lọ́wọ́ ìwé ìṣù. Lábá méjì mo kí ọkú oríire. Ìwọ náà ti di àtúnbí náà nìyẹn. O ti di òmìnira. Ìwọ náà sì ti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́. Olúwa ṣeun. Lábáńjí, èmi náà kí o kú oríire. Ó wà á mọ̀ yàtọ̀ láàrin àlàáfíà Jésù. Gẹ́gẹ́ bí èmi náà ti mọ̀ án, wo ẹ̀gàn ni ẹ̀. Tí ìbá ní parọ́, Jésù yìí dùn sí o. Mi ní tọ̀. Lákúnlé bí ó ṣe jẹ́ náà nà kò séwu. Lákúnlé. Ṣìgìdì ń ṣe rẹ̀tẹ̀ ó kọ́ jù ìjà sọ́rọ̀ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Àdúrà ńlá nílò ní ìkóríta yóò. Ní orúkọ Jésù. Àmì ni àmì. Arákùnrin. Èmi ni wọ́n nìkan ń wá kiri nínú igbó kìjikìji yìí. Bàbá, mo ń wá ìdínkù tó pa bàá mi ni. Bàbá rẹ, Ọlápọ̀ sí. Okú tẹ ìdìgbòlù ní bàbá rẹ forí sọ. Èyí tí ìwọ náà sì fẹ́ forí sọ. Òkúta ìdìgbòlù. Òkúta ìdìgbòlù. Yorùbá bọ̀, wọ́n ló ru làáṣẹ̀ká. Ẹnìkan yìí ṣe lójúmọmọ. Ibẹ̀ kọ́ ń tọ̀hún òní fara rẹ lọ. Ṣé o wá rí wọn owó àjèjì lásán-lásán tó ò jẹ́ kọ́mọ mi ọgbọ́n tèmi tó tún wá pẹ̀yìn rẹ̀ sí mi nípasẹ̀ ẹ̀kọ́ òdì tó ń kọ. Wá gbọ́ o, tatí wèrè tòkú tó lò àsunparadà ní ti gé àdá. Ètò ìbá wí láàjì yìí kárọ̀ ọ̀rọ̀ mọ́ gbogbo ibi tó bá wà kí afẹ́fẹ́ ìlú yìí kó máa lòdì lára rẹ. Nítorí pé o ti jẹ o ti mu nínú ìlú yìí kí omi ara àti ẹ̀jẹ̀ ara rẹ kó ṣe ìlòdì sí ọ. Torí pé báfẹ́fẹ́ bá fẹ́ a kan gbogbo igi oko lára. Òkúta ìdìgbòlù ilẹ̀ Ísírẹ́lì.
èyí tí mo wí láàjì yìí àrà ó rọ̀ mọ́. Òkúta tó jẹ́ òkúta lọ ni bàbá rẹ̀ forí sọ, òkúta ìdìgbòlù. Ṣùgbọ́n bàbá, Tọ́lání ni bàá mi kọlù, kì í ṣe òkúta ìdìgbòlù. Ọlákunlé. Ẹni tí ń gbénu Tọ́lání ní òkúta ìdìgbòlù. Òkúta ìdìgbòlù. Òkúta ìdìgbòlù. Òkúta ìdìgbòlù. Kí ni jẹ́ òkúta ìdìgbòlù? Òkúta ìdìgbòlù. Ọbọ̀ Tọ́lání, kí ni jẹ́ òkúta ìdìgbòlù? Jésù Kristi ni òkúta ìdìgbòlù. Ẹni tó bá kọlù yóò rún wómúwómú. Ẹni tí òun bá sì kọlù yóò lọ lúlú. Ó ń ṣàpẹẹrẹ wípé kò ṣe dojúkọ, kò ṣe bájà, kò sì ṣe é ṣe níbi. Ẹni tó bá wá gbìyànjú rẹ̀, òun ni yóò farapa. Bẹ́ẹ̀ni, ṣé kò sí? Ẹ sọ nípa rẹ̀ fún mi. Jésù Kristi jẹ́ ọmọ Ọlọ́run ọ̀gá ògo, èyí tó kú fún ẹ̀ṣẹ̀ aráyé. Adé ní adé ẹ̀bùn lórí. A gún lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni a fún ní ọtí kíkan mu. Ó kú, ó sì jíǹde ní ijọ́ kẹta. Ìdí èyí, Ọlọ́run fún ní orúkọ kan tó borí gbogbo orúkọ. Pé lórúkọ Jésù Kristi ni kí gbogbo ẹkún máa wúlẹ̀. Ẹnikẹ́ni tó bá wá jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa tolùgbàlà rẹ̀, a ò ní dá a lẹ́bi. Ṣùgbọ́n yóò ní ìyè ayérayé. Ẹ jọ̀ọ́, bó ni wọ́n ṣe jẹ́wọ́ rẹ̀? Mo fẹ́ kó máa gbénu mi bó ṣe ń gbénu tiyín náà. Kò le rárá Ọlákunlé. Kìkì kí o kàn fi ayé rẹ fún. Ẹ jọ̀ọ́, kí n tó gbà, máa fẹ́ sọ nǹkan kan. Sọ kí ni? Ọ̀sán lọ́rọ̀ iná múgi. Òjò báyìí ló ìtọ̀ múlẹ̀. Ọ̀gangan ọ̀nà lálákẹ́ sọ. Lábájí ẹ̀gbọ́n mi àti Tọ́lání ọ̀rẹ́ rẹ̀, ibi tẹ rán bá mi ni mo rán yín o. Ó dábàá. Lákunlé, ó ṣe ìtàn. Ẹ dákun, ẹ dáríjì mi. Bọ̀dá Tọ́lání. Ẹ̀gbọ́n mi. Lákunlé. Ọlọ́run ti ṣetán láti dáríjì ọ. Kìkì kí o kàn fi ayé rẹ fún ni. Kó o sì jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa tolùgbàlà rẹ. Yóò sọ ọ́ dòmìnira. Ìwọ náà sì di alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́. Ó dáná. Mo ṣetán láti jẹ́wọ́ rẹ̀. Ìwọ nìkan kọ́. Ewọ. Gbogbo wa láfàyè wa fún Jésù. Lákunlé ọ̀rẹ́ mi. Ìwọ nìkan kọ́. Èmi náà ṣetán láti fàyè mi fún Jésù. Jésù máa ṣe o. Ìyá mi. Ohun tí mo tún bá yín sọ láti ìgbà yín wà nìyí. Ọkọ mi, fún ọmọ ní. Kí la wá ṣe báyìí? Kẹ́ ẹ jẹ́wọ́ rẹ̀ ni, kẹ́ ẹ sì kọ ẹ̀ṣẹ́ yín sílẹ̀. Kẹ́ ẹ wá fún ní ayé yín, kó sì jẹ́ alákòóso rẹ̀. Àìmọ̀kan ní ń dà wá láàmú. Àìmọ̀kan ní. Jésù Kristi nìkan ni Olúwa àtolùgbàlà. Ó yá, ẹ kúnlẹ̀ kí ẹ sì máa wí tẹ̀lé mi. Jésù Olúwa. Jésù Olúwa. Mo jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa tolùgbàlà mi. Mo jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa tolùgbàlà mi. Mo sì kọ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Mo sì kọ́ sílẹ̀. Mo sì kọ́ sílẹ̀. Mo fẹ́ kí o fi ayé mi ṣe ibùgbé. Mo fẹ́ kí o fi ayé mi ṣe ibùgbé.
ki igba otun ko ti odo re wa sinu aye mi ki igba otun ko ti odo re wa sinu aye mi lati igba yi ati titi lai lai lati igba yi ati titi lai lai oku tai ni golu ko se e forisa